wàá fi pọ́n Ọlọ́run bí lára mi ní on the 1st May National Stadium. Méde àbí? Bẹ́ẹ̀. Okay, so yeah, we're off. Àwa pẹ̀lú yín. Àfà yín tí wọ́n lé lóko. Danpalongo rẹ̀ ṣáwọn ẹ̀ tí mo aláyé tí wọ́n aláyé ni wọ́n dún ní wọ́n ṣáàbì fún lóko. Wọ́n máa ń bá wa ṣe ni àti bá wọn ṣe rí. So mo ṣọ́ pé dàpọ̀ àkọ́kọ́ yín tàbí wọ́n bá ń ṣe. Bẹ́ẹ̀ni. Lágbó Ọlọ́run gbogbo alẹ́ máa gbẹ̀yìn arúgbó wa. Àmì àṣẹ. Ẹ bá ara aṣọ wa. Ọlọ́run. Ó ti yẹ yín. Ẹ jẹ́ ká jọ ṣe kéde ẹ ká jọ bá brọ́dà wa ṣe tiẹ̀ o. Ó máa ń bá wa ṣe tiwa o. Oṣuàmù, God bless you. Come on, come on. Rafa náà wọn ká máa lè. Èmi náà pè é arúgbó mi lágbó Ọlọ́run. Àmì àṣẹ. Palongo, ó ti lọ. May 1st. I'll be there like mashallah because you know. What's the long name? Palongo, we love you. Yeah, go say. Do that. Everything is here. No shaking. I'll be there. Don't do. It's your way, Shanko. I'm a mess.